A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, a kí ẹ̀yin ìyá, a kí ẹ̀yin bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀dẹ̀ ò dàbí, èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín Dr. Tabby talk show Ayé Ọpẹ́ Yọ. Ṣé ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ á máa yọ fún wa ni. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀gbọ́n mi, èmi ni mo kéré jù nínú ilé, baby in the house. Mo kí wa. Ẹ̀yin wo nìyẹn? Ẹ̀yin tí ẹ máa ń ju àwọn fídíò sí mi wípé ká sọ̀rọ̀ lórí ẹ̀. Mo kí yín, mo mọ̀ lóore, mo appreciate yín. Ẹ mọ̀ wípé tẹ bá jù sí mi, àfi èyí tí mi ò bá tètè rí, lèmi náà ò ní reply lẹ́sẹ̀kẹsẹ̀ wípé mo appreciate yín, mo nígbàgbọ́ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run àní ṣàṣetì. Gbogbo wa náà bí, gbogbo wa kọ́ la máa lówó, gbogbo wa kọ́ la máa bímọ, gbogbo wa kọ́ la máa kọ́lé, gbogbo wa kọ́ ni a máa di 100 kó tó di wípé understand nsìn. Gbogbo wa pátápátá la nígbàgbọ́ wípé ọjọ́ kan tàbí ọjọ́ kan ṣá, èèyàn á ṣá kúrò, á ṣá padà síbi tó ti ń bọ̀. Bẹ́ẹ̀ náà, ibo ni mo fi ń fa ọ̀rọ̀ mi lọ? Gbogbo wa kọ́ la máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ìkà ò dọ́gba. Ẹlòmíì wà ó wọ̀n wípé èmi náà dẹ̀ fẹ́ ṣe irú nǹkan báyìí. Oh my God, mo fẹ́ ṣe. Àwọn tó ń ṣe gan pàápàá, oh my God, báwo ló ṣe ń ṣe iṣẹ́ ló ń ṣe o. Ìyẹn ni mo ṣe lo gbogbo ọ̀rọ̀ tí mo lò yẹn wípé gbogbo wa kọ́ ni a lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Torí ẹ̀ ló jẹ́ pé àwọn kan wà ó wọ̀n wípé mo like ẹni, mo like bóyá àgbékalẹ̀ or something like that, you know. Okay, jẹ́ kí nǹkan tẹ́mi ò bá sọ, jẹ́ kí n jù sí so that a lè agbẹnu mi sọ̀rọ̀. Ṣé mo gbà á? Tí bá ti gbà ẹ bá mi fi comment sílẹ̀ ńbẹ̀ bóyá yes or no. Ṣé mo gbà á pé gbogbo ẹ̀yin tí mo gbẹnu yín sọ̀rọ̀? Because àwọn fídíò mi wà, èmi ò rí. Mélòó lèèyàn fẹ́ máa rí lójúmọ́ tán? Ọdún sáǹsìn. Nǹkan tẹ́mi mọ̀ ẹ̀ mọ̀, nǹkan tẹ́yin mọ̀ èmi náà mọ̀, èèyàn kan ń gbọ́n tán. Tó bá lo gbọ́n pé kò sẹ́ni tó gbọ́n tó ẹ̀, ìwọ gangan ni bàbá ọ̀tẹ̀. Mo dẹ̀ rò pé nínú àwọn program tí àwọn short video tó máa ń jù sí mi in short, mi ò rí kankan tí mo lè gbé, tí mo lè fọwọ́ rọ́ sẹ́yìn nínú ẹ̀. Ọdún sábà ó kàn lè wá jẹ́ pé ó ti máa wá pọ̀ lọ́wọ́, bóyá lílò lè máa tí kan, ọ̀kọ́rọ̀ máa tí kan ìmí ìṣe understanding, kó jẹ́ pé bóyá mo ti lò ó kó tó di pé mo rí. Tí gbogbo ẹ̀ lọ ṣá, mo appreciate, mo mọ̀ lórí. God bless you. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ fídíò, bóyá ẹ fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lórí nọ́mbà mi wà lórí kíní jingle tí máa play. Ìbẹ̀rẹ̀ máa ti rí WhatsApp number mi, WhatsApp only. Now, ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea kó tó di wípé a bọ́ sójú ọpọ́n. Ètò ti ọjọ́ títí òní, gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ mọ̀ bí a ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ká sáré ṣe cup of tea. God bless you. Ọdún ìyá yàgò, ọdún ìyá mèrègèdè. Mèrègèdè láòyè o. Bẹ́ẹ̀ni, ọdún yìí ṣe ń lọ sópin. A kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún yabo kó sì mèrègèdè fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kọ́ ọ̀jọ̀kẹ́ ètò à ń tẹ̀lé ní Sabi Lifesaver Foundation. Fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo. Tó mèrègèdè fáwọn náà pẹ̀lú ní Sabi Lifesaver Foundation. A ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtúnjọ ọdún lọ́kàn ọ̀jọ̀kan báyìí. Fún àwọn arúgbó
wa opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa kí ètò Remember in December ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún méje sẹ́yìn wá lọ pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú bó sì ìrẹsì lẹ́ni tàbẹ́wà iṣu tàbí sẹ̀mó epo òróró àbí magí ó sata lẹ́ni ni tàbí yọ̀ ó jásọ lẹ́ni tàbí bàtà lẹ́ni owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé lórí ètò Remember in December ọdún yìí ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Brahman Street opposite Methodist Church Sabo Ṣàgámù Ogun State tó bá ṣe lókè òkun ni ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́ tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 account name Sabi Life Favour Foundation bank FCMB ẹ ti lè ràn wá níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ́yìn gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Life Favour Foundation wọ́n àlàyé síwájú sí ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pè home coordinator wa lórí +234-812-575-4494 bí kẹ́ pè +234-708-434-5696 bákan náà ni ẹ lè pè Dr. Sabi gan sórí +447-440-715-542 Sabi Life Favour Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gidi fún gbogbo wa. ìyá mèrègèdè láòyè o. mo kí wa lẹ́ẹ̀kan sí pé akúbójú ọjọ́ ṣe rí ẹ̀yin ìyá ẹ̀yin bàbá ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀yin àti ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi now mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa ní agbára lọ́wọ́ Ọlọ́run àwọn ọmọdọ́mọ wa ò ní gbégbá bára àti àwọn tó wùn láti ṣe náà ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò àti ẹni tó jẹ́ wípé ó ń gbèrò ẹ̀ wípé òkè Ọlọ́run jẹ́ ó máa ṣeéṣe fún gbogbo alágbára lọ́wọ́ Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àtúnjísáyé lọ́jọ́ títí òní ẹ̀yin ọlọ́jọ́ bíi mọ́ǹtì àkíyìn pé happy birthday to you ọdún náà ló tún ń bọ̀ lọ́nà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ yìí kò ní dìwà mẹ́rù lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run àní ṣìrìn àdẹ̀ ní jọ ẹni tán wá ní agbára lọ́wọ́ Ọlọ́run èwo la ní ká gbéyẹ̀wò lọ́jọ́ títí òní mo kí ẹ̀yin wọn Nàìjíríà bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwa tí a nígbàgbọ́ wípé àló ti tó gẹ́sẹ̀ torí wípé kí ni à ń ṣèràn kan náà nǹkan kan ò jọ pawápọ̀ àgbédè kan náà àjẹun kan náà gbogbo ata nígbàgbọ́ nínú ilé yìí wípé ilé ti tó lọ ó dà wá papọ̀ ni ó dẹ̀ sọ bẹ́ẹ̀ a dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ cheating ti wà nínú ọ̀nà èrú ti wà nínú ẹ̀ wọ́n ti ń ṣètìwà torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn kan nígbàgbọ́ mo dẹ̀ mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run àyàfi wà ń bẹ̀ àdàbí tó wà ń bẹ̀ bí o fi pelé o tó bá jẹ́ wípé ìyà ò sí ń bẹ̀ àyàfi tó bá jẹ́ wípé everything wà okay ekun kébé eku ẹyẹ kébé àwọn èèyàn kan tún wá fẹ́ pé àwọn fẹ́ dà lúrú àwọn èèyàn kan láwọn ní kán pín àyàfi tó bá jẹ́ ìyẹn nìkan náà níbọ̀ tó bá jẹ́ wípé lótìtọ́ àti òdodo àní ìyà yẹn pọ̀ débi wípé oh my God tẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ń sìn ó máa ṣẹlẹ̀ nílùú bòmíì o bọ̀ a ní òyìnbó ṣe tó bá mọ̀ wípé lórí ọ̀rọ̀ mobile phone tán ṣe ṣe wípé bó máa ṣe ríre ìṣọ́ta àwọn ìjọba Nàìjíríà gan ni ẹ má jẹ́ kó dé Nàìjíríà òyìnbó gan máa ní ẹ má jẹ́ kó débẹ̀ torí pé kí ni àṣírí tí àwọn òyìnbó gan tán ti bù fún wa ní 5,000 years ago 10,000 thousands ni mò ń pè o mi ò ní 1,000 náà kó tó di pọ́n bí Jesus Christ gbogbo àwọn original one àwọn thick one àwọn tó ti lọ fi tán lọ kọ sábẹ́ abẹ́lé gbogbo ẹ̀ láyélujára ló ń gbé jáde bó kù sọ́wọ́ ẹni tó bá fẹ́ gbọ́ ló máa gbọ́ ẹni tí ò bá dẹ̀ ní gbọ́ náà kò ní gbọ́ bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó nígbàgbọ́ lórí wípé a ní kẹjẹ́ ká lọ sẹ̀ ẹ jẹ́ kí Biafra ẹ jẹ́ kán lọ ẹ jẹ́ kí ọmọ Odùduwà ẹ jẹ́ kán lọ àwọn tó kù ọ̀n jẹ́ kán di Yorùbá tàbí kán di Nàìjíríà ẹ jẹ́ kán dì mú bọ́jú gbogbo ẹ̀ lọ ọ̀rọ̀ yìí kò làjà kò fàjà lọ àtẹni tó wà nínú wọn Nàìjíríà àtàwa Yorùbá tàlàfẹ́ Yorùbá ọmọ ìyá kan náà jọ ni wá torí tó bá dilé ní iná tó bá jẹ́ pọ́n sọ wípé òkè kó ní kálukú máa lọ ṣé wọ́n tó bá sọ wípé ó ta kúkú ti Nàìjíríà wá níbẹ̀ kọ́ ò ní sọ bẹ́ẹ̀ àdẹ̀ máa jọ ṣe dáadáa náà fúnra wa ni a kọ́ máa lé ìjọmọ ènìyàn náà ìjọmọ ènìyàn torí kó tó di pé mo mọ̀ wípé Yorùbá ni mí mo kọ́kọ́ mọ̀ wípé ọmọ ènìyàn ni mí ná kan tó wá máa sọ wípé kí n ṣe tó wá máa mọ̀ tún sọ̀tún mo sì sósì bẹ́ẹ̀ náà ni
kí n tó mọ orúkọ wípé orúkọ báyìí náà tiẹ̀ ń pè ó tiẹ̀ ti kọ́kọ́ jẹ́ ìjọ ó ti jẹ́ ènìyàn náà ó ti mọra ẹ pé ó ti ń sáré lọ ó ti ń sáré bọ̀ ọ̀n bá kàn pé ládùúgbò kan kàn súfèé kan pé nǹkan kan àsọmọ kékeré wà bójú ẹ̀yìn ọ̀n bá lu agolo wà á bójú ẹ̀yìn àgbàlagbà mi wà bọ́n lagolo fún tàbọn lùlù gan kò tiẹ̀ ní wo bí ó wà bọ́ torí pé ìjọmọ ènìyàn ọmọ kékeré tí ò tí mọ́wọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì òun gangan ló yẹ ká kọ́kọ́ máa wò ìjọmọ ènìyàn yẹn ló yẹ ká kọ́kọ́ máa wò síra wa ná ká tó máa wá máa pínra wá pé ẹ̀wọ̀n nàìjíríà ni èmi ò nígbàgbọ́ ẹ̀ tẹ̀jú ká kọ́kọ́ wò ṣé wọ́n nàìjíríà ṣó wà lórí òtítọ́ ṣé kò ń ṣe lórí àbòsí ìwọ tó tún wá jẹ́ yorùbá nation náà ṣé lórí òtítọ́ ni tàbí lórí àbòsí tàbí lórí àpò ẹ tàbí lórí kíni ìjọmọ ènìyàn gangan òun ló mọ́ta ìjọmọ ènìyàn yẹn tó bá jẹ́ pé a wo bí ìjọmọ ènìyàn bó ṣe lágbára tó ìjọmọ ènìyàn yẹn la máa kọ́kọ́ ṣe pé ká kọ́kọ́ wo ìjẹ́ ọmọ ènìyàn number one ò ní wo ẹ̀sìn ò ní wo ẹlẹ́yàmẹ̀yà ò ní wo kọ́lọ̀ ọdún sáǹsì ò ní wo bóyá èèyàn dúdú ni bóyá èèyàn gíga ni ò ní wo bóyá haúsá ni bóyá fúlàní ò ní wo bóyá ìjọmọ ènìyàn pé èèyàn lélẹ́yìí okay nǹkan tí bá ní lágbára láti lè ṣe fún màá ṣe fún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ charity tiwa bó ṣe rí lórí platform yìí ìjọmọ ènìyàn òun làwa fi ń wò àwa ò wo wípé ṣé mùsùlùmí ni ẹ ṣé christian ni ẹ tàbó lẹ́sìn ìjọmọ ènìyàn àti pé kí ló bá wá tó bá jẹ́ nǹkan tá a ní kápá lórí ẹ̀ ní kọ́lọ́run kò ṣe dáadáa fún wa káàrọ̀ ọmọdọ́mọ wa kó má gbégbá bára náà ibo ni ká ti wọlé lọ́jọ́ títí òní tọ́jọ́ títí òní ò lẹ́tìkẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ̀yin tí ẹ ti máa ń bá wa ká lọ ẹ mọ bí ọ̀rọ̀ program wa bó ṣe máa ń rí ṣe ti bá mi gbọ́wọ́lé like ṣe ti bá mi tẹ like ẹ bá mi tẹ like ẹ bá mi share ẹ bá mi fi comment sílẹ̀ mo ń kẹ́yìn ìyá mi mo ń kẹ́yìn bàbá mi àti ẹ̀gbọ́n mi àti gbogbo ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi mo kí gbogbo wa pátápátá wípé a kú bójú ọjọ́ ṣe rí now ó mà ga ò ṣé lóòótọ́ ni ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ wọlé láti bíbá yìí ná. Buhari, Jonathan started it. Do you know why Nigeria is not working? We are not responsible people. We don't want to take ownership. We just want to be looking for somebody to blame. Oh, Tinubu is the problem. It was formerly Buhari. Jonathan started it. Oh, it was Obasanjo that handed over to a sick man that made him to die. We are always looking for somebody to blame. What of your own? What of your own? One man in charge of a company, in charge of a parastatal, stole 91 billion. How can that country move forward? One man stole 91 billion. I'm sure you saw Emefiole's asset yesterday. When they were reading Emefiole's asset on television, my wife shouted, how can the country not die when everybody is a thief? Everybody wants their family to break away from poverty through stealing. We're not responsible. You start a company, you hire a manager, the manager kill your company. A supervisor, he destroy it. Nobody runs anybody's things as if it's their own. We are not responsible people. We need to look at this issue of responsibility. Who is a responsible person? Somebody who can commit something to his or her hand, and the person will do it as if it is his own. Now, ara àwọn nǹkan tá máa fi rí wípé Nàìjíríà kò lè work, kò lè ṣiṣẹ́. Ebú kọ́ ìpè kọ́ ìkanra kọ́. Ṣé rí ọjọ́ tó bá bíyàn kọ́ ọjọ́ yẹn kọ́ ló máa dàgbà ọjọ́ yẹn kọ́ ló máa fún lórúkọ gan ọ̀sẹ̀ ẹlòmíì gan rẹ̀ ti fún lórúkọ láti inú oyún ìyẹn ò ṣe nǹkan kan náà mo lọ́rẹ̀ẹ́ tó lóyún sí àti inú oyún láti mú orúkọ ọmọ yẹn ìlọsìn rere mọ́ta ẹgbẹ́ kan nìyẹn ìgbà ọjọ́ tó bá bí ẹ̀kọ́ ló máa rìn ẹ̀ understand ọjọ́ tó bá dẹ̀ bí ẹ̀kọ́ ló máa sọ̀rọ̀ èèyàn kan bí ìgbà tó sọ̀rọ̀ kinní kan wọ́n sọ fún wa ní kò ṣojú wa story náà ni gbogbo wọn kọ sílẹ̀ ni now èyí tó jẹ́ reality ta lè rí wípé okay live and direct òun ni eléyìí òun nìkan tí à ń sọ yìí ni wípé ọ̀rọ̀ yìí ò lè kò possible kò lè dání èpè kọ́ ọdún sáà yálà pé bóyá o jẹ́ wọn Nàìjíríà o jẹ́ kinní kan ọ̀rọ̀ ìlara kọ́ leléyìí ọ̀rọ̀ nǹkan kan kọ́ leléyìí kò sí mírèkù nínú ẹ̀ kò sí mírèkù kankan ò sí nínú ẹ̀ ẹ máa gbọ́ nǹkan tí Sanusi Lamido tó sọ nínú ibi báyìí nínú program tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ máa gbé fídíò yẹn wá ẹ tún máa wá gbọ́ nǹkan tí bàbá wa Abíọ́lá náà tó sọ tẹ máa fi rí wípé kò sí bó ṣe lè jẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ but
àwọn kan mo máa ń ṣẹ̀wọ̀n pé mo máa ń sọ fún yín pé mo lọ máa ń kò sí ni màá wo comment in short mo lè wo comment lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin lójúmọ́ kan gan pàápàá gan. Now kí ni mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé àwọn kan máa ń fi sínú comment wípé comment section wípé kí la fẹ́ ṣe ẹjọ́ kọ́ ni now ẹ jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe. Oh my God, ó dùn láti sọ bẹ́ẹ̀, ó mà dùn, ó mà dà láti sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ ká tètè ẹ jẹ́ ká ṣe àní ìdẹ́jọ́ àní ìdí kinní kan really really wọ́n ní finá jóra ẹ̀kọ́ tó fi jẹ́ lómi. Ọ̀dọ̀ àwa náà rò bẹ́ẹ̀ náà ní pé nǹkan tó jẹ́ pé kàntàkàgbà but it's not easy, kò rí bẹ́ẹ̀ rárá. Ẹnu kìnìún òun ni nǹkan yìí wà. Àmọ́ gba tó lè tèkì wa bọ̀ àmọ́ ipá máa débẹ̀. Nǹkan kan ló wá fa nǹkan kan ńlá àtorí kan ṣe kan òun ni ọba Ọlọ́run. Ọlọ́run ló mọ nǹkan tó fi ṣe because gbogbo ẹsẹ̀ tá a ti gbé gbèsè yẹn tó dẹ̀ ń yá lọ. Mọ ibi tọ́lọ́run sọ pé nǹkan kan máa tún gbà but still yet ká gbé kudos ká kí àwọn èèyàn tó jẹ́ pé bọ́dà mi àti sàmì mo fi orúkọ Ọlọ́run mo fi búra fún yín. Èmi máa ń sọ nǹkan kan ṣé tí n bá parọ́ kí ló fẹ́ dà fún mi? Mo béèrè kí ló fẹ́ dà fún mi? Ṣé because tó bá yẹ pé kán lè like àwọn iṣẹ́ mọ̀ àwọn ẹlòmíì wà torí pé bóyá káwọn èèyàn kan lè gbọ́ nǹkan tó ń sọ tàbí kán lè ráwọn èèyàn tó máa wò wọ́n púpọ̀. Tó bá sọ̀rọ̀ méjì á ń fi irọ́ mẹ́jọ sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ in short nígbà kan gan bóyá bíi last year ẹni tó bá ń wo program mi dáadáa mo máa ń gbé àwọn èèyàn kan wá mi ò ní dárúkọ wọn mo máa ń dárúkọ wọn ní live ni màá ní Mr. Alágbájá ló sọ bẹ́ẹ̀ o èmi kọ́ o understand Mrs. Tàmẹ̀dù ló sọ bẹ́ẹ̀ o èmi kọ́ o èmi kọ́ kí ló dé fa ni wípé nínú nǹkan tó sọ yẹn èmi lè mo mọ̀ wípé ó lè ṣiṣẹ́ bọ̀ èmi lè lérò lọ́dọ̀ tèmi pé nǹkan tẹ́ sọ yìí not now mi rò pa ìṣiṣẹ́ débẹ̀ understand mi ò parọ́ níyì tàbí ẹ̀tẹ́ ló máa ń kó báyàn nítorí ẹ̀ kò sí nǹkan kan tí mo fẹ́ fi parọ́ nínú nǹkan tí à ń sọ nínú nǹkan tá à ń sọ yìí ọ nínú nǹkan tá à ń ṣiṣẹ́ understand kàkà yẹn èèyàn kúkú panu mọ́ èèyàn máa ṣẹnu ẹ̀ agbégúndé tàbí báwọn ṣe máa ń pè èèyàn máa gbẹ́nu ẹ̀ èèyàn ṣàgbẹ́nu ẹ̀ pamọ́ ṣá tó bá ti mọ̀ wípé kò sí òótọ́ tàbí ò mọ fact nǹkan tó fẹ́ sọ gbẹ́nu dákẹ́. Bọ́dà mi àti sàmì nǹkan ti bàjẹ́ gan nǹkan ti bàjẹ́ bọ́ mo dúpẹ́ mo kí gbogbo wa wípé a kú oríire torí wípé kí nìyẹn wa ta nígbàgbọ́ nínú ìrìn àjò yìí ni o ta nígbàgbọ́ wípé a ní kíní yóò lè dá mọ́sẹ̀ bọ̀ ìgbà wo leléyìí fẹ́ jẹ́ àmọ́ bọ́ àgbọ́dọ̀ fòdọ́wọ́ kí ni mo búra lé lórí lẹ́ẹ̀kan ipa àwọn èèyàn kò yìn ṣiṣẹ́ lọ up to bá ṣe ń sọ yìí tó ń náwó tó ń nára àwọn èèyàn kan sì ń dáwó àwọn èèyàn kan sì ń dá owó because èèyàn mélòó la fẹ́ sọ fún pé ẹ dáwó kinní kan ẹ dáwó kinní pẹ̀lú nǹkan táwọn kan ti wá bàjẹ́ àwọn èèyàn sì ń dá owó wọ́n sì ń rí ìrìn àjò yìí wọ́n sì ń gbégbèsè yìí ọ̀hún sún owó Ọlọ́run mọ̀ wọ́n o bọ́ Ọlọ́run á bá wa dúró tì wọ́n ilé àtàná wọn ò ní dojúrú Yorùbá nation no going back gbogbo àwọn tó ń ṣe nǹkan yìí títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí kò ń ṣe pé bóyá tán bá gbà á ẹ má fẹ́ pé ọ̀rọ̀ mi pọ̀ ṣe mọ̀ pé ìgbà míì wà àyè á wà kò ní sọ̀rọ̀ ìgbà míì dẹ̀ wà rí ọ̀rọ̀ á wà kò ní sáyè ẹ má sọ pé ọ̀rọ̀ mi pọ̀ ẹ ṣe mọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sì ń gbégbèsè yẹn tó ń bójú ẹ̀ yìí kò ń ṣe pé tá a bá gba Yorùbá nation ó máa jẹ́ sọ́ọ̀nì wọn bọ̀ ìfẹ́ tó ní sí ìran wọn àti wípé tó nígbàgbọ́ wípé a ní kíní yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ ṣe táwa kan ò bá dìde kò sẹ́ni tó máa dìde ó máa fọ́ ni ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò yẹ ká rí èèyàn kankan mọ́ yẹ kó ti sọ everybody kódà gan mọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gan pàápàá gan ó yẹ kó ti sọ everybody gan wọ́n bá tiẹ̀ gbọ́n gan yìí àìmọye àwọn tó ti fi sílẹ̀ náà tiẹ̀ sọ̀rọ̀ Yorùbá nation mọ́ tó tiẹ̀ sọ̀rọ̀ wọ́n ti sọ fún yín pé Yorùbá nation máa ó ti kú Yorùbá nation kíríkírí tó bá jẹ́ pé everybody ṣe máa rí nìyẹn tó bá wá di lọ́la tó bá wá bọ́ sí tó bá wá dé èèyàn mẹ́wàá ló kù báwo la ṣe fẹ́ báwo ló ṣe máa wá rí
àmọ́ wá ní àtó bá lè jẹ́ pé mo mọ̀ ni èmi náà bá dẹ̀ dúró o nítorí ẹ̀ brọ́dà mi àti sísà mi á kí gbogbo wa pátápátá a mọ̀ wípé nínú gbogbo most àwa tá à ń wo àwọn program wa yìí náà ọ̀nà bí tá ti lè gbà láti máa console láti máa bára wa sọ̀rọ̀ náà òun náà lélẹ̀ àìjọ ń ṣe lọ náà ni àti wípé gbogbo àwọn àrídájú àwọn fact wípé àní nǹkan yìí ṣe kò lè work ta fi ń ranra wa ta fi ń yéra wa ta fi jọ ń ṣàgbéyẹ̀wò ó tún wá máa fún wa ní confidence pé àtàwọn pípù yóò ṣe nǹkan kan ọlọ́run ò ṣe wípé mi ò ṣìnà wípé mo bá wọn nígbàgbọ́ wípé àní Yorùbá nation yìí ṣe ó máa wá sí ìmúṣẹ ní agbára lọ́wọ́ ọlọ́run àlóyìnbó máa ń ṣe nǹkan kan ṣe òyìnbó sọ wípé ọlọ́run jẹ́ ẹ̀rí tèmi ṣe òyìnbó ń sọ wípé kí ni mo lè ṣe in the next 50 years ẹni tó ń sọ̀rọ̀ yẹn kò ní 10 years tó fẹ́ rò láyé ẹni tó ń sọ̀rọ̀ yẹn òun ò ló lé ayé ẹ̀ bí ìgbà tó jẹ́ pé ìkó 5 years gan bọ̀ ó ṣe sílẹ̀ torí àwọn generation tó ń bọ̀ ni bọ̀ ṣé àwa ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ ká sáré lọ wo fídíò yìí kó tó di wípé mi ò tí ì gbókìdí fídíò wa ibi tá a lọ gangan preamble ni a ṣe wà bọ̀ ẹ jẹ́ kí n kọ́kọ́ sáré play lẹ́yìn náà kó tó ẹ máa fi mọ̀ wípé a ní kíní ìṣe kò sí ni Jésù ànábì gbogbo wọn Ògún Ifá tàbí Ọ̀rúnmìlà bọ́ọ̀lẹ̀ gan ọ̀rọ̀ Nàìjíríà ẹ pé kọ́ hàn lè rí ṣe ni ẹ jẹ́ ká sáré lọ gbọ́ ilé. You are. Yes, sir. So how many dogs do you have? I don't have that number right now, but I can give it number now. Why shouldn't you have it? You are coming. Yes, sir. So how many dogs do you have? Oh my God. Now, nǹkan kan ṣe fídíò yẹn mi mọ̀ kí ló fà. But máa wo nǹkan tí bá máa ṣe sí. Okay, máa wo nǹkan tí bá máa ṣe sí. Mọ́ ẹ jẹ́ ká lọ sí main video náà sí. Ẹ jẹ́ ká lọ sí main video. Platform for breaking news in politics. So, without wasting much of your time, Igbos, as if Igbos are his problem. Let's watch the video as it is, so you will get a full insight of what we are talking about. This video was not made by us, it was gotten from our sources. So we give credit to the source of the video. Instead of Niger Delta people to come together and ask themselves a question, as a matter of fact, 87% of the oil well in Niger Delta belongs to the north. Precious, it belongs to the north. Northerners are the owners of this oil well in the Niger Delta. That was what I told Asari when he was making us about Igbos, as if Igbos are his problem. There are things Tinubu cannot do. I'm telling you, there are people he cannot even talk to. He can't even mention their name. Say he want to probe corrupt. He cannot try it. It's like a signed document. That's what I'm looking at here. It's like you're signed that you will not do this, you will not do it. That's okay. I go and say in Asorok. The news done the trend. In fact, I was expecting that by now somebody would have spoken about this thing. Unfortunately, nobody is saying anything from Asorok. So it can't be like say we just they cover the wetin happen to certificate. We know they talk about things when they happen. Go. This our money they go down. Yes. The thing is that before now we have always known. Remember when the borders were closed or supposed to be closed? It was also two northerners, this Boa and Dangote, that were allowed to They bringing in taking out and bringing in their goods. They were the only two companies. Over the years, my dear, this entitlement mentality from the north is so annoying. This oil that you are talking about, no be Niger Delta get am. Why is it that in everything where they do, nobody they even reckon with Niger Delta? They only give them crumbs from the table, and they will be scrambling for it. Mention one Niger Delta person who is doing big oil business. Tompolo, when they give pipeline.
Which department? To do security for pipeline. So that one na job, abi. To do security for pipeline, you go dey watch pipeline while the oil go dey pass through to the wherever it's going to, abi. That one na business. That is why I'm laughing at both Asari and Tompolo. Instead of them to talk about their region, look at what is going on. Look at how many billions of dollars we are talking about. And this oil is coming from Niger Delta. Instead of Niger Delta people to come together and ask themselves a question, as a matter of fact, 87% of the oil well in Niger Delta belong to the north. Precious, it belongs to. Ẹ má jẹ́ kó boring sí yín rárá o. Ọ̀rọ̀ tó jẹ́ àwọn ojúlówó ọ̀rọ̀ gbàǹkangbì ó ìwà ń bẹ o. Ta dẹ̀ máa mú àwọn ẹ̀rí wá. A máa mú àwọn ẹ̀rí wá. Ta máa fi support ẹ̀. Ẹ má jẹ́ kó boring. Ẹ jẹ́ ká rọra ẹ fìdílé nǹkan ẹ fi ìdílé nǹkan ẹ fi nǹkan lédìí ẹ fi nǹkan lédìí ẹ fìdílé nǹkan ẹ máa bá wa ká lọ. Ẹ̀yin sábà ti comment ó yẹ ẹ bá wa fi comment sílẹ̀. Èmi ń kí yín mo kí yín pé a kò bójú ọjọ́ ṣe rí. Mo dẹ̀ kí pé ẹ̀yin tẹ́ ti tẹ like náà mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti bá wa pín náà. God bless you. Now. The Northerners are the owners of this oil well in the Niger Delta. That was what I told Asari when he was making us about Igbos, as if Igbos are his problem. Look at what is going on. You are taking the resources from my land to go and feather your nest in your own place. And you say we are one Nigeria. So, Mr. Darlington, make we even marry and we're waiting this letter where we say some directors from inside NCAA don't write to Pantami. Make I read them again. Say some NCAA staffs are alleging widespread corruption in and northernization of the agency, petitioning Aviation Minister Festus Keyamo to probe the agency. So employees from inside the Nigerian Civil Aviation Authority, NCAA, say they don't petition Aviation Minister Festus Keyamo over alleged corruption in and the northernization of the agency. Of course, according to them. The same thing. Now, wait to make me say, Bekomaran together. So, in the later way, we say that 29th of September, 9 date, the NCAA staff can accuse the National Aviation Agency's previous and current NCAA executives of diverting an estimated of 8 billion naira between 2019 to 2023. 8 billion naira didn't divert the money. They say the alleged money was stolen through multiple payments of approved payment vouchers. So they could just approve payment vouchers anyhow. Then direct payment to contractors on their fictitious contracts. Direct payment to choosing staff members and alteration of remit bank statements. And even for training. For training, say even for training, they only give people what they choose. This matter deep. But they even say, how the Sirika will be the former aviation minister saying no, all this things so they happen, saying hand they inside. Then they say the former director self carry some kind money self our contracts, even hand over to his sister. I mean wife. Yes, the other one, the director of finance is the sister-in-law to exactly to the former director general. So with all of these ones really happen, that no money don't go. So we be expect say once Keyamo enter inside office, you go won't probe that aviation ministry concerning, especially considering that whole sham of Nigerian Airway happened. We've been say go probe, but it is surprising to say so far the only agency where we say government don't come and talk say they probe now only CBN. And at that they allege say plenty corruption happen. You can't be like say NMPC no get corruption, NCAA no get corruption, other agencies no get corruption. So I make you just in fact, I am so happy say this thing come out because I've been saying it that unless Nigeria is restructured, anybody that goes to Aso Rock is just like a caretaker. The main landlord is in the north. Okay. Who will decide what you will do and what you will not do. Okay. We can see it playing out even under Tinubu. There are things Tinubu cannot do. Okay. I'm telling you, there are people he cannot even talk to. He can't even mention their name. Say he want to probe corrupt. He cannot try it. It's like a signed document. Àwọn tó ń sọ wípé ẹ jẹ́ kó débẹ̀ náà gbogbo nǹkan tẹ̀yin Yorùbá lẹ fẹ́ yẹn ọwọ́ kan ló máa ṣe ọwọ́ kan àwa tí à ń sọ ẹ ti gbàgbé lọ́jọ́ kìíní àná àwọn kàbá tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó lọ bá ẹ ti gbàgbé
ẹ rí ìdọ̀bálẹ̀ tó ń fún wọn. Irú àwọn yẹn làwọn eléyìí ń sọ ìpá àwọn kan wà tó jẹ́ pé òtútù ẹ̀ lè wojú wọn, ìyẹn làwọn tó ní Nàìjíríà. Ìwọ tó lọ rent, o kàn rent, o lọ sí káàyà, o lọ rent car, ṣé ò ní dá padà? Mo béèrè ní ẹ bá mi fi sí comment section, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, onílàákàyè, mo dẹ̀ mọ̀ pé gbogbo wa lọ́run jogún làákàyè tó dáa fún. God bless you, man. God bless you, sir. Ọtí sáyẹ̀nsì, èèyàn rent káàyà, o lọ gba káàyà, ẹ mọ̀ tó bá lọ gba káàyà. Ẹ mọ oye ìwé tí a máa ń sign tó bá lọ rent káàyà. Tó bá lọ rent káàyà tó lọ fún holiday, nǹkan tó máa sign wá wí pé kí ló le tó yìí torí Ọlọ́run, lórí owó mi tí mo fẹ́ san torí ìtọ́lọ́run. Wọ́n tún wàá tún lọ wo gbogbo ẹ̀, wọ́n ti gbogbo pictures, gbogbo ẹ̀gbẹ̀gbẹ̀ iwájú nǹkan kan bẹ́ẹ̀ yẹn, bó ṣe nǹkan kan gbọ́dọ̀ há o. Rule and reg, ó ti everything wàá wá ju ọwọ́ sí lórí owó ẹ̀, lórí owó orí ike ẹ̀. Tó bá jẹ́ pé bóyá ọ̀sẹ̀ kan ló béèrè fún tàbí 2 weeks tàbí 3 days, ó mọ̀ gbé padà wá gbélé náà. Bó ṣe rí gangan nìyẹn. Bọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, bó ṣe rí gangan nìyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ bá mi ṣe cup of tea lọ́dọ̀ yín bẹ̀, ẹ jẹ́ ká tẹ̀síwájú. That's what I'm. Ọ̀rọ̀ tí màá sọ kò ṣe pé ó make sense, ó ti make sense jù. Ìjú tó bá jẹ́ pé ọmọ Yorùbá kan ló sọ máa ní kíní kan, eléyìí ò ń ṣe Yorùbá, eléyìí ò wá sọ̀rọ̀ wípé ẹ gba ẹ̀yin Biafra, ẹ gba Biafra, ẹ̀yin Yorùbá ẹ gba. No, but nǹkan tó ń ṣẹlẹ̀ gógógógó, nǹkan tó ń ṣẹlẹ̀ tó jẹ́ pé òun ló ń pa gbogbo everybody, ló ń pa everybody lára, including àwọn tó wà nílùú òyìnbó gan. No. Looking at here, it's like you're signed that you will not do this, you will not do it. That's okay. You go and stay in Asorok. That is what it looks like. If not, if Tinubu actually meant to clean up Nigeria, he would have started from NNPC. He would have started from there. But look at it. Even under his word, look at what is going on. They just use Emefiele as a sacrificial lamb because he's from the Niger Delta minority. Who is his godfather? He has nobody. That's why you look as if Emefiele is the... Nobody is even talking of his principal who were telling him what to do. Nobody. These other places now where corruption is staring us in the face, Tinubu will not talk about it. He will pretend as if he did not see it. Even this aviation, since they wrote to Okiyamo, has he uttered a word? He won't utter a word. It's just a phone call. Don't listen to that letter they wrote you. Don't probe anybody. And that's it. But he will come out and be shouting as if he's a Mr. Saint. My dear, we are in a deeper mess. That is how to describe what is going on. We are in a deeper mess. All this talk that you are going to reverse the economy, you are just to lip service. Nobody. Deeper mess. Kéèyàn kan ìwà máa. No, a lè má tí débẹ̀, bọ́ ẹ jẹ́ ká ní nígbàgbọ́ wípé àní lágbára lọ́wọ́ Ọlọ́run ṣe. Lágbára lọ́wọ́ Ọlọ́run ṣe ọ̀nà yanu tómi fi máa ń wọ́n bí kò lóun ò lè bọ́lẹ̀ láti wá bá wa ṣe. À ń láti move. A pọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a move, tá à ń gbégbèsè yẹn. Mo máa ń sọ fún yín, ẹ̀yin tẹ́ bá gbọ́ lẹ́nu mi bẹ́ẹ̀, ẹ bá mi fi sílẹ̀ pé yes or no. Ìrìn èèyàn kan, ìrìn èèyàn mẹ́wàá téèyàn méjì bá rìn ó máa pẹ́. Torí ẹ̀ táwọn kan wá ní kí ẹ wá ń ṣe ń sìn, náà gbogbo ẹ wá ní kí là ń ṣe, kí ni gbogbo wa pátápátá ń ṣe. Ọ̀nà wo lẹ́yìn náà mọ̀ wípé ẹ tún lè gbègbà, àwọn nǹkan wo lẹ́yìn náà ṣe. Tẹ́ ṣe àzì ní pé bóyá gbèsè wípé okay o, àìmí náà, àyìn sọ fáwọn èèyàn lọ, àyìn ṣe door to door, awakening wípé nǹkan báyìí, ara ẹ̀ náà làwa náà ń ṣe yìí. Ṣáwa náà pín ṣáájú sáwọn ẹlòmíì, ṣáṣẹ́ fídíò yẹn. Ṣé kò ní pa àwọn èkó bóyá kò make sense? Mo ti jújújú látọjọ́ yìí, kìíní kan Rome is not built in a day o. Yorùbá nation sí lọ́wọ́ anybody. A máa jọ máa ṣiṣẹ́ ẹ̀ ni, a máa jọ ṣiṣẹ́ ẹ̀ ni. Because gbogbo wa pátápátá ló bá wí, àtẹni tó wà nílò òyìnbó, iṣẹ́ ọ̀tẹ̀ tó wà nílò òyìnbó gan. Torí ìlú òyìnbó is not easy. Ìrọ̀rùn Èkó ni ìrọ̀rùn ẹyẹ o. Èmi náà jẹ́ number 1 o. Ìrọ̀rùn Èkó ni ìrọ̀rùn ẹyẹ. Because tó bá ń wò lọ́nkàn wípé àwọn tó ti pé 70s, àwọn tó ti wà ní 80 tó wà nílò òyìnbó,
kó rọrùn fún wọn. Ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ, ìlú òyìnbó ò ṣe gbé, Nàìjíríà ò ṣe bínú lọ ni. It's not easy. Wẹ́dà yẹn lásán fáwọn àgbàlagbà, ara ríro, gbogbo ẹ̀, loneliness, kó dá wà nínú ilé, ọmọ ti lọ, ìyá tiẹ̀, ọkọ gan ti dàgbà, ìyàwó ti dàgbà, ẹlòmíì ọkọ ẹ̀ Nàìjíríà ló wà, ìyá mi wá bá ọmọ ẹ̀ tọmọ ń lóyìnbó ni, wọ́n wá wò wípé òkè mọ́mí ẹ̀yin ẹ má padà, ẹ tiẹ̀ ṣì dúró bóyá torí health yín, bóyá torí nǹkan kan, ìyá bàbá ti dá wà ní Nàìjíríà, ìyá ò lè pagiri lọ. Ó ti di pé à ń bá dádì sọ̀rọ̀ lórí fóònù, dádì ṣe wà òkè, wọ́n dẹ̀ ti wá gbọ́únjẹ fún yín, báwo wá ni, ẹ wo bó e da márèjì rú, márèjì tó jẹ́ pé ọjọ́ alẹ́ yẹn gangan òun ló yẹ kán jọ wá wà bí ẹ̀gbọ́n àtàbúrò. Ọjọ́ alẹ́ yẹn gangan ló yẹ kán fọwọ́ ranra wọn lọ́wọ́, àzìn kò ṣe pé fúnra wọn lówó tàbí nǹkan kan, kán jọ jẹ́ nìkejì, kán jọ fi máa dúpẹ́ pé orí lágbájá, k'Ọlọ́run ṣe dáadáa fún wọn, àwọn ò sí láyé mọ́ sí, bọ́ Ọlọ́run bá wa ṣe, àwa ìwà láyé nínú kíní bọ́ most 50-60% ló jẹ́ wípé ọ̀rọ̀ Nàìjíríà ti yà wọ́n, ti divide wọn. Bàbá ti wà lọ́dọ̀ àwọn ọmọ, ìyá ti wà ní Nàìjíríà, most gan ìyá ló wà lọ́dọ̀ àwọn ọmọ, torí ìyá ló lè ṣe, báwo ló ṣe máa ń pè, wọ́n máa ń pè lórúkọ kan láwọn Igbo tàbí nǹkan kan, omúgọ̀, ṣé mo gbà, ìyá obìnrin ló lè ṣe omúgọ̀, obìnrin ló ní lọ́ọ̀kì yẹn láti wá, obìnrin ló lè ṣe baby sitter, obìnrin ló lè dúró sílé pòkè ọmọ fẹ́ lọ ṣiṣẹ́ kan ìgbà tán ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀ kìnnìkan, obìnrin ló lè ṣe gbogbo yẹn. Bó kò ń ṣe wípé tó bá jẹ́ wípé gbèsè ayé ìrọ̀rùn wà ní Nàìjíríà tí àwọn ìyá yẹn náà tán fẹ́ wá ṣe, torí a mọ àwọn ìyá kan tó jẹ́ pé tó bá wá sílùú òyìnbó, tó bá bímọ wọ́n wá kí ẹni, ìwọ náà mọ̀ pé mọ̀mísí kò lè wá jókòó sílùú òyìnbó. But kí ló ń sọ̀rọ̀, ìfọ̀kànbalẹ̀ wà, wọ́n lè má ní rẹpẹtẹ, ẹ mọ irú àwọn tó jẹ́ pé mi ò yóò bọ̀, ibi ò pa mí. Ó yàtọ̀ tó jẹ́ wípé ìyá oníyà tẹ̀sán pension fún, tó jẹ́ wípé owó táwọn ọmọ tún fi ń ránṣẹ́ gan ni. Àròwà àríná fi cháàjì fóònù, mọ́mí àti pè yín pé àríná fi cháàjì fóònù, ṣé ìyá yẹn á wá wáyè láti bọ́ sọ́nà lóyìnbó? Tọ́mọ yẹn bá jí kó máa lọ lẹ́yìn 3 months, kò ní sunkún wípé àfi kó gbà mí, tó bá lè ṣe bí mo lè wà ń bí. Bóyá gan ò ní rántí bàbá mọ́, bó kò ṣe pé ṣóhun ni, ìyá mi wà 3 months kò ní rí ìta torí òtútù nínú ilé tó wà yẹn, á dì káká, á dì kúkú, kò ní choice. Ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ, ìlú òyìnbó ò ṣe gbé, Nàìjíríà ò ṣe bínú lọ, kò ní choice, ó kàn láti wà bẹ́ẹ̀ ni, kò ṣe pé ó tẹ́ lọ́rùn, but you have no choice, by fire by thunder ni. Kó tiẹ̀ jẹ́ pé ọmọ ẹ̀yẹn gan wá ń rí fín, ọmọ ẹ̀yẹn gan wá ń kọjá àyè, ọmọ tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan ìyá tó lè wojú kó tó di pé òun wá, ó máa tẹ̀ wá jẹ́ mọ́mì báwo lẹ́ni wá ṣe báyìí náà, ẹ ṣàwọn kí mo ti lọ bí iṣẹ́ 12 hours látẹ̀kan, kí lè wá fẹ́ kí n tún ṣe kìnnìkan, sọ gbogbo kí ló fà á? Ta la rí dá lẹ́bi gbogbo story tá à ń sọ, ta la rí dá lẹ́bi brother my sister. Mo sọ fún yín pé gbà mí wà, ọ̀rọ̀ máa wà kò ní sáyè, ìgbà míì wà yìí máa wà kò ní sọ̀rọ̀, ẹ má bínú pé ẹ̀kọ̀ọ̀kan náà ó yẹ kó máa rí bẹ́ẹ̀. Now God bless you, ẹ jẹ́ ká continue. Nobody is serious about, as long as this APC is concerned, they are not ready to do anything because they are 10 and 10 pence. They are 5 and 6, no difference between Buhari and the Tinubu. Tinubu cannot prove all that Buhari did in office, so it means that we are not going anywhere. We are not. That is why all the people that Buhari put in place, they are still acting as if Buhari is in charge. Okay. They are not even bothered because they know that Tinubu will not call them to question. They know. In fact, with the baggages Tinubu is carrying, does he have the temerity to call anybody for probe? He won't try it. That is why I've been telling people that we are not there yet. All this night that let's give him a chance. Which chance? You have seen the handwriting on the wall. You are still waiting. Which chance? It's unfortunate. They wrote a letter to the in fact, that day, heads would have started rolling in that organization. Why do you think that Nigerian Airways cannot fly? Is that not this type of thing? 8 billion naira. These are not outsiders. These are people that are working with the DG himself. They are in the same office, so they know everything.
They are the ones approving the voucher, and so they know what they are talking about. It's not as if it's a PD person who wrote the petition or Labour Party person. These are insiders. Yet it has been swept under the carpet. Not even a word. Not even a word. Festus Keyamo left what is happening in his ministry, and he's discussing issues that don't concern him, talking about speaking from both sides of his mouth. The same man he was prosecuting years ago for certificate forgery is now supporting him, claiming that what has gone better between that time and now? Is it not the same certificate? That will tell you that we don't have men of principle. We don't. Precious, this thing is deeper than you're seeing it. It's deeper. But let me tell you, you know, people have been talking of Rwanda every time. Àwa mọ̀ wípé ó dípà, a mọ̀ wípé nǹkan tó ó dípà, a ti sọ, a ti pariwo, a ti sọ, àní ká tún gbọ́ lẹ́nu àwọn ẹlòmíì la máa fi mọ̀ wípé nǹkan yìí dípà sẹ́, tó bá jẹ́ ọmọ Yorùbá nation kan ló ń sọrú eléyìí pé kíní kan wà kílẹ̀ ń ṣe kíní nǹkan náà, ẹ gbọ́ lẹ́nu àwọn ọ̀jọ̀gbọ́n míì, ẹ gbọ́ lẹ́nu àwọn pòfẹ́sọ̀ míì, àwọn tó mọ̀, ẹ ti gbọ́ nǹkan kan o, ṣọ́ọ̀ṣì wọn kan máa wà níbí báyìí, ẹ gbọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ nǹkan tí Sanusi Lamido tó sọ, ẹ gbọ́ ẹ máa gbọ́ nǹkan tó sọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ nǹkan tí Sanusi Lamido, ẹ máa gbọ́ nǹkan tó sọ, ọmọ Yorùbá, ẹ máa listen, ẹ máa gbọ́ nǹkan tí Sanusi Lamido tó sọ. Now, say Rwanda, one journalist, one broadcaster was talking about mosquito and cockroach. One core problem in Rwanda was not about any propaganda or hate speech. It was not. It was because of this type of thing. The Belgian masters took the Tutsis as their own. They empowered them. They placed them in places of authority in Rwanda. Because the Belgians believe that the Tutsis resemble them in their color, they have the same color. So they empowered them. Meanwhile, the Hutus who said that, but we are the same country now. These are why are you putting them above? You are giving them everything. What is our own? That was what caused the problem in Rwanda. When they could no longer tolerate it, they don't have anything. They can't get jobs. They can't get contract. They got annoyed and said, okay, let us destroy everything. That was what happened in Rwanda. That was why the Hutus went angry and started. They will not go and study what. And let me tell you, anywhere where there is injustice, where there is nepotism, where there is discrimination, go and check what happens to such a country. Go and check. It's a question of time before people start reading meaning into all these things and say, okay, so we are now slaves in our own country. Okay. They will not look at all this. People have been writing. People have been talking. Nobody will pay attention. Okay. Nobody. Until when it will become a problem, they will now look for one scapegoat. It was this journalist who was writing. It was this journal presenter who said something on radio. Meanwhile, the real issue that is going on now, that is happening, nobody will talk about it. How can you be in a country where you cannot? Àwa ń sọ on the Igboho, bọ́ àtó ni máa ṣe program kan lẹ́yìn eléyìí. Ẹ máa fi mọ̀ wípé à ń sọ. But àwọn tó yẹ kán tó wá sọ, oh my God, oh my God, oh my God, Ọlọ́run ṣàánú fún wa. Àwọn short, à ń sọ, àwa dẹ̀ mọ̀ ẹ́ kán gbọ́. Bó àpọ̀ tó, torí ẹ̀ wọ́n ti wá rí wa ìgbà tá a pọ̀ tó, tẹ́rù yẹn ń bà wọ́n, tó ń wò wípé, ṣé mo wípé bí ìgbà téèyàn kàn rí fly, butterfly or any flies tó ń bọ̀ tó pọ̀ tó wá wo tẹ́rù wá bá pé oh my God, ibo lélẹ́yìí ti fẹ́ balẹ̀ sí, ṣé orí mi ni tàbí ojú mi tàbí báwo ló yẹ máa ṣe kó wá wá nǹkan kan láti spray wọn. Ṣé o mọ̀ pé wọ́n máa kọ́kọ́ túká ná kó tiẹ̀ tó di wá pé wá ku àwọn tó bá máa sá lọ á sá lọ, àwọn tó bá máa kú á kú. Bọ́n ṣe ṣe nígbà yẹn náà nìyẹn lórí ọ̀rọ̀ movement ọ̀rọ̀ Yorùbá nation wa. Torí ẹ̀ wọ́n mọ̀ àwa sọ àwọn èèyàn bọ́ta ní Nàìjíríà kí ló ń jẹ́ Sunday Igboho, kí ló ń jẹ́ bàbá Kíntóyè. Àwọn èèyàn sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn èèyàn sọ, àwọn èèyàn dìde, àwọn èèyàn gbé ìgbésẹ̀, àwa èèyàn á gbé ìgbésẹ̀.
nítorí ẹ̀ ìsúná ìpé bóyá bọ́ tó bá jẹ́ pé ńṣe la wá tí wọ́n ń pọ̀ sí ju bẹ́ẹ̀ yẹn lọ nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ. Get any good job, even though you are more than qualified. Then they will take somebody who is not even qualified and put as your head. Injustice, where there is nepotism, where there is discrimination. Go and check what happens to such a country. Go and check. It's a question of time before people start reading meaning into all these things and say, okay, so we are now slaves in our own country. They will not look at all this. People have been writing, people have been talking. Nobody will pay attention. Nobody. Until when it will become a problem, they will now look for one scapegoat. It was this journalist who was writing. It was this journal presenter who said something on radio. Meanwhile, the real issue that is going on now, that is happening, nobody will talk about it. How can you be in a country where you cannot get any good job, even though you are more than qualified? Then they will take somebody who is not even qualified and put as your head. How can? Will you feel happy in that country? Will you be patriotic in that country? It's not even as if the people that are placing this authority, they are qualified. It's not as if they know anything. It's just to see that they are be chopping money. Is that not what Nigeria is where it is today? All the people that Buhari put in office, if they are really experts in their field, Nigeria will not be like this now. It's that they just put them there, go and eat money, go and chop money. Look at Ajokuta Sea Complex. Look at how much you are spending there. Over 10 billion every month. Meanwhile, nobody is doing anything. Nobody. You didn't talk about Ajokuta. We still pay salaries of for refinery workers that are not working. Go and see who are there. How many dogs do you have? I don't have that number right now. But I can give the number. Why shouldn't you have it? You You are coming for budget defense and it will include. I take the fault, sir. I'm sorry, sir. I'm sorry, sir. Okay, let me put it differently. How much did you spend last year feeding dogs? We don't have the statistics here, sir. Okay. But yes. Okay. Right, I don't have it, but before the closure of the meeting, I will have the. Is it there? Is it there? I don't know. Yes, sir. And body language. That you can't account for how much you spend to feed 6 dogs. Okay. Not just 6 dogs, sir. How many? Not, we have 3 doctors. 6 veterinary doctors. Sir, within the veterinary unit, we have doctors, we have nurses, we have dog handlers that are professionals. Okay. Yes, sir. Let me just take one. 2 more for us to expect that in determining to employ 6 veterinary doctors, you took into account the number of dogs that they are supposed to look after. I don't know what you have here. We are all here. If you don't seem to be able to account for what you are presenting, then it casts a big question mark on the entire presentation. Although she called it a simple question, or how did you describe it? Minute, yeah. You can see that your minute question, the entire team is battling with it. What is this? No. We need to have these things. Because we must appropriate money for people if they don't know what to do with it. Okay, wait one. We need to convince ourselves that at least we were told that they have dogs and they know the number of dogs, they have doctors, and this is the cost per dog for us to be able to defend it. The cost of feeding a dog per day is 800 naira. This is it. It's 800 Brother, I just want them to know that we are not going to rubber stamp anything. Okay. And if they are not able to give us satisfactory answers to our questions, we will adjourn until they are ready. But we will not stamp because we are in a hurry.
Because the taxpayers' money is not acquired in a hurry. People work hard to pay their taxes, for which we are appropriating. If they are going to spend that money for anything, they need to convince us that they know what they are doing. Okay. So if they can't tell us the number of dogs they have, the location of those dogs, and how much they spend to feed them, why should we believe their numbers when it comes to 81,000 quote image? So for me, it's about integrity test. Can we trust the figures? No, that we are not convinced about. But at least one thing has come out. And because there were a couple of reasons why we're asking these questions. Not only to test whether you are sure of your own figures, but even to place some weight on what to tell us. One second. One thing that has come out is that a non-convicted Nigerian who is presumed innocent in law, according to you, you feel that innocent who is presumed innocent with 750 naira a day at 250 naira per meal, and then a dog, which may be a Nigerian dog or an imported dog, you feed the dog with at least 800 naira a day. So a dog is better fed in Nigeria prison than an innocent Nigerian who is held in your custody. At least that has come out. This is not your fault, and so don't try to be defensive. Yeah. Okay. It just shows the crisis of money. I mean, it's a policy issue, whether it is the intention of government to appropriate more money to feed animals than to feed human beings. Okay. And that is a major policy issue for us. It is just that you didn't seem to have done your homework. You should have told us exactly what is it that, in your estimate, from your experience. And when you talk about your experience, remember that we are all in the same market. Okay. Only that my co-chair may be going to Dunes to buy his vegetable, and I will go to farmer's market. No, I go to after the flies are feasted on it, the prices are a bit. Oh my God! I don't. Ẹnìkan lọ́wọ́ gbé ọmọ ọlọ́mọ import oúnjẹ ajá wa láti Dubai. Ẹ wo aburú tí dúdú táwọn Áfíríkà ta fi ń ṣe ara wa. Èmi fẹ́ gbé wọ síbẹ̀ torí wípé kí ni kò lè wá fún mi ní return. Àwọn èèyàn, èmi mọ àwọn èèyàn, mo fi Ọlọ́run búra. Tó jẹ́ pé ẹ ó wò wípé òkè ìwọ bàbá o ò lè lọ, jẹ́ kó ọmọ lọ. Ìgbà tó débẹ̀ ó bà gbogbo everything jẹ́. Ó dàbí pé kókó gbogbo Nàìjíríà bóyá tèmi náà bá wà bẹ́ẹ̀ o, bóyá èmi náà mi ìbá ṣe tó ṣe gidi jù bẹ́ẹ̀ lọ. Because ìgbà míì wà àwọn èèyàn k'Ọlọ́run kó ṣàánú wa ni. Bọ́ bàbá kan, mo ti gbàgbé orúkọ wọn, onífá ni wọ́n, Amẹ́ríkà ló wà. Wọ́n ti ṣe òṣèlú rí kó tó di wípé mo fẹ́ try láti rántí orúkọ wọn ni. Kó tó di wípé wọ́n resign. Àwọn fúnra wọn náà resign as in wípé excuse me, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ń bí báyìí. Ọlọ́run tèmi, Elédùmarè tèmi kò lọ́wọ́ sí. Professor mo ti gbàgbé orúkọ wọn. Professor kìíní fún mi or something like that, wọ́n lórúkọ female something ló nínú orúkọ wọn bá ẹjọ́. Ẹ̀yin tẹ́ bá mọ orúkọ wọn, mo máa ń dàbí pé mo fẹ́ rántí. Amẹ́ríkà ló wà nsìn. Mo ti gbàgbé. Àwọn ló lọ represent àwọn onífá ní Roma Vatican City. Bóyá bí 5 years ago or 6 years ago, something like that. That's mo ní fídíò yẹn lọ́wọ́ rí ngbà kan. Yeah, America ló wà. Àwọn resign ni. Èèyàn mélòó? Because àwọn nígbàgbọ́ nínú wípé tí àwọn bá ṣe aburú yẹn, Elédùmarè àwọn máa fìyà jẹ àwọn
àwọn máa kó ẹ̀san ẹ̀ kò ń ṣe pé bóyá ṣùgbọ́n tàbí wípé bóyá kinní kan bó tó yẹ wá sọ fún mi nínú gbogbo ẹlẹ́sìn tó kù mélòó lẹ lè gbọ́ wípé mélòó ló ti resign torí pọ́n ní aburú tó wà ńbẹ̀ yẹn pọ̀ o wọ́n fìyà ń jẹ àwọn èèyàn o àwọn ló ń pín owó jẹ o no gbogbo àwọn tó wà ń bíbà yìí gbogbo àwọn tó ń bá sọ ṣe a máa sọ pé wọn lẹ́sìn ẹ wo bó ṣe ẹ̀yin náà Igboho ẹ wo interview tó ń ṣe fún àwọn questions tó ń béèrè ẹ wo bó ṣe ń gbọ̀n ẹ wo bó because wọn mọ̀ pé nǹkan tó máa bá nìyẹn pọtẹlẹ yìí kéré ìgbà tá a bá rí nǹkan tí ò tó ẹyọ kan nínú 100 ṣe mọ̀ wípé ó fi lè lo nǹkan yẹn ló fail nǹkan yẹn ò lè dá kò fẹ́ súnmọ́ epo máa dá àti rí point ńbẹ̀ yẹn because mi ì fẹ́ jẹ́ kí kinní ìgùn ẹ jẹ́ ká padà lọ bá professor onílàákàyè ẹ jẹ́ ká sáré padà because nǹkan tó ń sọ yẹn kò tí ì tán mo sáré gbélé ìsìn eléyìí mo fẹ́ play tẹ́lẹ̀ ìgbàgbà tí ò play mo sáré ṣàwọn kankan ṣá now ẹ jẹ́ ká sáré lọ gbọ́ ilé. Wasting billions and trillions of naira. Yeah, these are the things that will really agitate the mind of anybody who love Nigeria. If you truly love Nigeria and you are hearing all this, how can you be happy? Okay. I said our own airspace, this Nigerian airspace, whatever. The man there at Board Office who was there before that did, he said 70% of their staffs don't have a need to. They all read Islamic studies and they brought them there. Okay. The man raised alarm. Say, what are they doing? Islamic studies, religious studies. What are they doing with aerospace? Okay. They will just bring them there with letter. Yeah. All of them free the place. Yeah. The man raised the alarm and we immediately said that he's not up to solve. They remove him and put. Yes. You see, that is Nigeria for you. Nigeria oníṣẹ̀lẹ̀ sí wa. Yes. Gbogbo àwọn ọmọ wọn tó ń rán travel out lọ sí Saudi Arabia ni lọ sí Kuwait láti lọ kàwé ni nǹkan tó lọ kàwé lẹ́gbọ́n yẹn lọ sí gbogbo àwọn ìlú tó kù àwọn ò ní rán wọn wá sí àwọn ibi tán ti wá ń sọ òyìnbó yìí tó bá dẹ̀ dé kán sọ fún wọn pé gbé certificate dé ni ṣe gbọ́ 80% wọn nǹkan tó ń ṣe nìyẹn ẹ jẹ́ torí Ọlọ́run mo béèrè ni o question mo béèrè nínú gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí yunifásitì kákàkiri nínú UK bóyá lamẹ́ríkà ni o tàbí ní àwọn bòmíì ni o ẹ jẹ́ àsọ tinú UK yìí ẹ má sọ ti uni nìkan ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí college ẹ má jẹ́ ká lọ sórí yunifásitì ọmọ Haúsá ọmọ Fúlàní mélòó ṣe ní 2% nínú uni tẹ wà 2% ni mo pè ẹ jẹ́ bá fi sí comment mi bóyá ǹjẹ́ bá ṣalábàápàdé tẹ lọ sí uni tẹ wá ti rí wípé ọmọ eléyìí Haúsá ni ọmọ Fúlàní ni iṣẹ́ ọ̀tọ̀ tiẹ̀ embassy nìkan lè ti lè rí wọn ó níbi tẹ́ ti lè rí wọn tán ti fẹ́ ṣe tán short. Somebody there. Pressure. Is that how to Nigeria will work? One peg in a square hole. Look, I don't know what has happened to Nigeria. Okay. I'm telling you. Okay. Airspace, real science and technology. You are bringing religious studies graduates. What are they coming to do there? The same thing with NMP. Go and see. Some people just in a week they won't even come to work. If they come, it's around 12. They just sit there in the office, make phone call, carry girlfriend. These are the day is over. Yeah. They just go until the month is over. They collect fat salary. Yes. And you are telling me that Nigeria will work under this condition? Okay. Everywhere nepotism. If they don't want any other person to be in Nigeria, then they. Mélòó mo fẹ́ rí tán. My mommy, my sister, they sent the video you see me. I appreciate. God bless you, ma. In short, ma, oh my God, God bless you. Because tó bá jẹ́ wọ́n Nigeria tàbí nǹkan, ṣé mo wí pé gbọ́ nǹkan fà gbogbo wa la mọ̀? Yes. Kí ló ń sọ bí bàtà tí a ti gbọ́ rí? Bọ̀ ṣé àtúnṣe ń wà tàbí kò sí àtúnṣe? Kò sí ní nǹkan tó fà á nìyẹn táwọn èèyàn náà fi ń jáde tára fi ń kanrú àwọn eléyìí irú àwọn bàbá yìí wípé no ṣé Nàìjíríà tẹ́ ń sọ leléyìí that means to say àwa la wà lókè àwa tá à ń béèrè Biafra tó ń béèrè wípé ọ̀nà táwọn lè gbégbá lè yàtọ̀
kò dẹ̀ sí ẹni tó bá nà ẹni tó bá nà lára ta àwọn ń pààyàn ni àwọn ń ṣe kinní kan ni ẹ jẹ́ ká tiẹ̀ tó wá lọ gbé Biafra fún àwọn kan tó máa ní ọ̀rọ̀ kan la fẹ́ kẹ́ sọ ẹ jẹ́ ká gbà á ẹ jẹ́ ká ṣe bí ìgbà tó wà lẹ́yìn kùlé bàbá tiwa tá a lọ mú bẹ́ẹ̀ tá a gbà. Àwọn Biafra tán ti wà kán tó bí ìwọ tó ń sọ̀rọ̀ ìwọ tó ń fi kọ́mẹ̀ntì irú ẹ̀ sílẹ̀ ń bẹ̀ Biafra tó ti wà kán tó bí èmi tí mò ń sọ̀rọ̀ ipá wọn fẹ́ kúrò ó yẹ wá sọ fún mi táwọn ò tí ì rí yọ kúrò àwa yẹn ló máa jẹ́ pé kínní kò sí nǹkan tó lóun ò lè ṣe bìkọ́ ìrìn àjò yẹn nígbà tá a bẹ̀rẹ̀ yẹn ibi tó lóun gbé wa lọ yẹn ó fast gan ni bó ṣe mi tí gbogbo ayé gbọ́ tó ń gbọ́ ó fast gan ni kò sí nǹkan tó bọ́ àgbìyànjú ni ìgbìyànjú lè dáńgbà àwọn Biafra tó ń sinmi tó ń mind wípé kẹ́mi àwọn máa lọ sí tó ń náwó àwọn kan wà tó ń pọ̀npọ̀ owó fún wọn tàbí rò pé bóyá ń gbébọn káàkiri ẹ̀ ṣe rò pé èyí tó ń gbà lọ́wọ́ ọlọ́pàá nìkan no torí ẹ̀ nǹkan tó lè mú àwa kan tá a bá sọ pé no Nigeria nowhere Rome is not built in a day ìyẹn ni ẹ máa jẹ́ ká mọ̀ bọ̀ kíní yìí ò dáa kò fẹ́ẹ̀ da wípé kíní yìí fẹ́ẹ̀ da kò fẹ́ẹ̀ da bọ́ a lè padà sẹ́yìn a ti rìn ó ti rẹ̀ wá a ti mọ̀mí àwọn àwọn ibi tá a ti ń bọ̀ yẹn pé tá a bá padà sẹ́yìn bí ìgbà tá a fi àjẹra wa ni o ẹ jẹ́ ká máa lọ tó bá yá ṣá a máa débẹ̀ òun lọ́rọ̀ wa o títorí ẹ̀ Ọlọ́run tó láyé tó lọ́run ó máa kí wa lẹ́yìn ẹ jẹ́ ká tẹ̀síwájú. Sọ̀rọ̀ yìí make sense àbí kò make sense ẹ bá mi fílẹ̀ nínú comment section ẹ jẹ́ kí n rí yes or kí n rí no bóyá tí ò bá make sense ẹ̀yin náà ẹ fi báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín ẹ bá mi fílẹ̀ nínú comment section please ṣe ti like ṣé ẹ ti ṣe ẹ bá wa ṣe ẹ jẹ́ ká pín fáwọn atẹ́ni tó nífẹ̀ẹ́ wọn Nàìjíríà atẹ́ni tó nífẹ̀ẹ́ Yorùbá nation gbogbo wa pátápátá láti máa gbọ́ bó ṣe ń lọ so that àwékèrè ẹlòmíín náà máa já máa rò pé àwòtọ́ tẹ̀ ni o pẹ̀lú gbogbo kinní yìí náà àjẹ́ láwọn Yorùbá nation wọn dá wọn ṣe á lè mọ̀ wípé àwa ò dá lúrú àbàlújẹ́ àlàáfíà là ń wá fún àwọn ìran tó tiẹ̀ bọ̀ tẹ̀ ń ṣe àwọn ìran tó láwọn nǹkan tí wọ́n tiẹ̀ ti gbà fọlọ́run màmá Òjòà mo pàdé wọn níbi tá a ti lọ ṣe kínní what did you call it na àwọn central office tán wà ní UK gbogbo àgbáyé náà wà ní ṣá but head office wọn UK ló wà táwọn náà ń kópa àwọn náà wọn ní Yorùbá nation nínú kínní wọn nínú agenda wọn ní program oríṣiríṣi nínú lábẹ́ umbrella wọn but Yorùbá nation náà ó jẹ́ ìkan lára wọn kí ni mo fẹ́ lò ń bẹ̀ a ní màmá dáadáa kan tó jẹ́ pé ìyá gbogbo wa màmá Òdùà mo meet wọn ń bẹ̀ ó ti pẹ́ ta ti máa ń pàdé ní àwọn meetings gbogbo ẹ̀ lórí Zoom ṣẹ̀mọ̀tá àròjúbọ eléyìí ta lè ríra wọn tán dẹ̀ tó sọ̀rọ̀ kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé 80 ló ń fẹ́ pé ní December yìí wọ́n máa pé 80 years old wọ́n lo ọ̀pá wá Ọlọ́run ò jẹ́ kán lo wíṣẹ́ wá síbẹ̀ wọ́n tún gbé mic fún wọ́n tún sọ̀rọ̀ wọ́n fún wọ́n sọ àwọn gbogbo àwọn ibi tán ti ṣiṣẹ́ school tán lọ unit tán lọ nínú UK yìí àwọn ibi tán ti ṣiṣẹ́ ní Nàìjíríà gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó dé ìdúró wọ́n dúró kò ń ṣe 100% 120% náà ìfidúró lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí sẹ̀ táwọn nígbàgbọ́ lórí ẹ̀ irú àwọn nǹkan tá à ń sọ nìyẹn ìyá ìyàwó náwó nára ni ó náwó pension kò sí gbogbo orí zone tẹ ti lọ báyìí tẹ tán sí kò síbi tó ti ń dáwó tó àwọn ìyá 80 ni mò ń sọ 80 years old. kò ń ṣe wípé àwọn ìyá yìí ń sin pé máa ń yàn torí kí ni ẹ sọ fún mi ṣé torí owó ni ṣé torí ipò ni ṣé torí iyì ni tàbí torí kí la fẹ́ pè tàbí torí pé Ọlọ́run jẹ́ ń dàgbà tóun la fẹ́ pè ni nǹkan tá à ń sọ nìyẹn torókùn ojú tó ti rókun tó ti rọ́ṣà ní irú grandma yẹn jẹ́ àwọn ò dúró lórí wípé Ọlọ́run jẹ́ rí tèmi Ọlọ́run jẹ́ kílé ayé san àwọn tó ń bọ̀ ni àwọn ọmọ mi tó ń bọ̀ káwọn orílẹ̀ ayé ìrọ̀rùn kan rí dé sí. Irú ẹ̀ náà ni gbogbo àwa tá ìdúró lórí ẹ̀ wípé náà
enough is enough. Ibi ẹ ti balẹ̀ ayé jẹ́, ẹ tún ti ń kọjá lọ sájú ilé ọ̀run gbẹ. Tẹ́ bá gba Nàìjíríà láyè ní space, òyìnbó Nàìjíríà ló máa bàjẹ́ o. Ẹ má tàbí kankan fún, ẹ má gbà wọ́n láyè o. Okay. Mo sọ tèmi o, Ìjẹ̀bú ń fi sọ́yìn, sọ tèmi o. Ẹ má fún Nàìjíríà ní space níbẹ̀ o. Kẹ́ ẹ fún wọn ní space, kẹ́ ẹ fún wọn láyè ní space. Àwọn ẹ̀ má bọ̀ bẹ̀ jẹ́, ṣe pé ṣé wọ́n má bọ̀ jẹ́, kán má tà, kán má lù ní gbàǹjo, kán má fi ṣe buy 2 get 100 free. Àwọn bíbú yẹn. Nàìjíríà fúnra rẹ̀ gan. Nàìjíríà nǹkan tó ń pè orúkọ tó ń pè ní Nàìjíríà. Òun gangan fúnra rẹ̀ ní ìṣòro káyìí má wá sọ àwọn tó wá sọ wípé àwọn ń ṣe ìjọba gangan. Ìgbà tó orúkọ gan ní problem. Tell us. But for you to impose yourself and turn other people like slaves in your own country, there can never be peace in such a country. It can never be. Go and ask anywhere. It can never be. If you are not equal in your own country, then where will you be equal? Is it in another person's country? Okay. Tell me. The people that are even placing above you, if they are qualified, you say, okay, they merit it. But when you see people who don't even have anything to offer, nothing, they don't put them there. After you have done all the work, they just sign. As Oga. They just sign. That's what they don't. They only just sign every report. Sign every. You go and do all the work. Do all the rack your head. Do everything. After doing, you bring it. You will not read it for them. They will not sign. That's all. That's why he's your Oga. Please tell me any country that moves forward under such a condition. Mention one country. So the problem is deeper than this. You just mentioned the aviation industry and NMB. How about other ministries? Yes. Other ministries. Even mines and steel. That was okay. So it is a very big problem. People are asking, how did Nigeria get this? This is how it got here. When we put square peg in a round hole, that is where we go where we are today. The real experts, the real people who are qualified, nobody gives them job. Nobody gives them job. They can't even come near as long as they don't belong to a certain ethnic group, region. Nobody gives them job. All right, Mr. Darlington. So in this case, now what do you think go fit be the way forward, especially as Oga Presido is supposed to dey work to make sure say people see say they really show working. So what do you think fit be the way forward? Pressure, nothing will happen, no. Nothing because happen. I just dey wait for media houses to even carry this news. No media house don't carry them yet. So just like say we just dey silent about I said them. not only one paper. I think it's not Punch or that wrote it when the news broke. And that's all. Nothing will come out of it. And it's supposed to be trending. We're supposed to now they have killed it now. They have killed it. Oh, they have a way of killing that. Why do you think they have a social media rat? All those they will kill it. We go call media houses, please. Don't let this thing see the light of day. Okay. If not, this thing should be front page in all the newspapers. But they have killed it. Yeah. The so-called Lagos Ibadan press that have all gone comatose. They can't talk now. Okay. They can't talk. This is where something they should be raising, but they don't want to embarrass Tinubu because it's his government now. They say that this corruption is happening under his watch. Is that not what they're avoiding? All right. Can Nigeria survive like this? That's my question. No, even if you try to pretend and cover, but when a pregnancy is up to 7 months, you can't cover it again. All these things are what is building up into the hatred for the country. All this is that is what is building up in the minds of people. Tomorrow you now ask yourself, how did Nigeria get here? How are Nigerians not patriotic? How are Nigerians so they don't like their country? How can anybody be happy with such things going on? How? All right. How? All right, Mr. Darlington. This is just the beginning, though. The man is still battling to get it to sit very well. By the time he sits very well, maybe that time you now see, yes, what we are talking about, you now see real governance. This one you are seeing now, no, they are just giving you, tips of what is coming. By the time they settle down, if you are not an ìyẹn ló sọ wípé ẹ ti rí nǹkan kan tí mo sọ dáadáa ẹ ti rí nǹkan wọn Nàìjíríà ẹ ti rí nǹkan kan kò sí nǹkan kan tó lè ṣe nǹkan kan àtòrí pé àwa ti mọ̀ àti jẹ́ wòlíì Ọlọ́run ti fi hàn wá sílẹ̀ àti rí ọ̀la yẹn wípé bóyá máa ó tún ń bọ̀ èpè kọ́ àwa ti campaign ẹ̀ sílẹ̀ àti sàsọtẹ́lẹ̀ àti sọ Ọlọ́run ti gbẹnu wa sọ̀rọ̀ pé a ní bó ṣe máa rí leléyìí ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan
lẹ́yìn eléyìí fídíò tí bá máa ṣe lẹ́yìn eléyìí tẹ́ máa wò yìí gbogbo àwọn tó di ẹnu àti àwọn tó tún jẹ́ àbàyè jẹ́ nínú ilẹ̀ Yorùbá á gbé wọn jáde á tún sọ̀rọ̀ lórí wọn náà ẹ jẹ́ ká sáré lọ gbọ́ kí ni Sanusi kí ló sọ ká tó wá gbọ́ ti bàbá wa Abíọ́lá kọ́lọ́hún kó dẹ̀lẹ̀ fún wọn now. NNPC is fixed all until I. Why is NNPC not able to bring in dollars? Ẹ gbọ́ o, kẹ́ wá jẹ́ ká fi wò ó mọ́ nǹkan tá a ti gbọ́ sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn la máa fi mọ̀ wípé kò súnmọ́ èpè kọ́, kò súnmọ́ epo máa dání. Kò súnmọ́ pé ó máa dá o, kò súnmọ́ epo máa dá rárá bó ṣe lè wò mọ́. Now, àwọn kan wá lọ ń gbàdúrà, àwọn kan wá lọ ń ṣe kíní kan. Òyìnbó tí gbogbo ẹ̀ tí 80% tó wà òkè or 70%, ẹ̀yà rò pé àdúrà ni. Ẹ má máa já tọra wa, ẹ já kúrò ní kíní kan ẹ̀kọ́ òkọlà. Dáadáa, òun nìkan náà ní ká fúnra wa ká Ọlọ́run fọwọ́ lẹ́rọ̀ tó ń wò wá ni. Ká fúnra wa ká fi ṣe dáadáa, ká fi tún nǹkan yẹn ṣe, òun nìkan náà ni. Gbogbo àwọn tí wọ́n tó ń ṣe interview fún tó lọ ń kó owó tó yẹ kí odindi local government kan fi jẹun kan fi ṣe dáadáa tẹ́lẹ̀ lọ fi ń bọ́ ajá. Ṣá àwọn lọ sí church ẹ lè kéèyàn 10 sílẹ̀ ní Nàìjíríà tẹ́ẹ̀ní èèyàn 8 nínú wọn láti bí ò lọ sí church àlọ́ sí mẹ́láṣí. Ṣé gbogbo àwọn náà là ń rí? Náà ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Sanusi sọ. Ẹ jẹ́ a gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn mọ́ kò súnmọ́ sẹ́. I'm sorry, this is the question that cost me my job. I will continue asking this question until NNPC is fixed or until I die. Where are the dollars? We need to shine light on NNPC. The finance minister cannot tell you because he doesn't have a metering system that reports to him. The finance minister cannot tell you that today, this is how many barrels of oil that we produce and exported. You can only rely on NNPC telling him. Those barrels are revenue. They belong to finance. We've been talking about this for 10 years. We need a metering system. The finance ministry needs to know how much. Ṣé mo rí pé 10 years ló sọ? Àwọn lọ pé sí bàbá wa Abíọ́lá wa àwọn yẹn sì 19 kásárì bóyá bíi 92 or 91 làwọn ti ń campaign kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ní 93 yẹn ó wá ṣẹlẹ̀ ní 93. That means we are talking about maybe going to 30 years. Eléyìí ń sọ̀rọ̀ 10 years. Ẹ understand sí? Kẹ wá wò. Kò súnmọ́ wípé ó máa dà kò súnmọ́ rárá ni. Ó yá. Oil we are producing every day, how much oil we are selling and where the money is going. Because if you don't fix the leakages in that system, if you don't fix the revenue, the dollar revenue issue, you will never fix the exchange rate problem. Oil is not going to grow our GDP. I've always said that. Now, mo kí gbogbo wa kó tó di pé máa lọ gbé ti bàbá wa yẹn wá ẹ jẹ́ ká sáré ṣe cup of tea. God bless you. Ọdún ìyá yàgò ọdún ìyá mèrègèdè láòyè o. Bẹ́ẹ̀ni, ọdún yìí ṣe ń lọ sópin. A kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún yabo kó sì mèrègèdè fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kọ́ ọ̀jọ̀kẹ́ ètò à ń tẹ̀lé ní Sabi Lifesaver Foundation. Fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dáṣètò Remember in December. A fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo. Tó mèrègèdè fáwọn náà pẹ̀lú ní Sabi Lifesaver Foundation. A ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtúnjẹ ọdún lọ́kàn ọ̀jọ̀kan báyìí fún àwọn arúgbó wa. Opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December ọdún yìí lè gbèrú. Bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ni tàbẹ́wà. Iṣu tàbí sẹ̀mó. Epo òróró àbí magí. Ó sata lẹ́ni ni tàbí yọ̀. Ó jásọ lẹ́ni tàbí bàtà lẹ́ni. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December ọdún yìí. Ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. No. 6 Brahman Street. Opposite Methodist Church. Sabo Ṣàgámù Ògùn State. Tó bá ṣe lókè òkun
ni ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́ tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 account name Sabi Life Favour Foundation bank FCMB ẹ ti lè ràn wá níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ́yìn gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Life Favour Foundation wọ́n àlàyé síwájú sí ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pè home coordinator wa lórí +234-812-575-4494 bí kẹ́ pè +234-708-434-5696 bákan náà ni ẹ lè pè Dr. Sabi gan sórí +447-440-715-542 Sabi Life Favour Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mìgìdì fún gbogbo wa. Mèrègèdè láòyè o. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọdún yìí gbèrègèdè báyìí òun la máa yè tọmọtọmọ tẹbí tará òun ni a máa yè. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi àti ẹ̀yin ẹ̀gbọ́n mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi tí ẹ ń bá wa gbọ́wọ́ sí àpò wa wọ́n bá jẹ́ 100 naira ní a month olóye tó jẹ́ tabari èèyàn 500 àfi nira wa lára àrọ́mọdọ́mọ wa Ọlọ́run níjọ́ gbígbà bára ẹni tẹ́ bá lè fẹ́ get in touch pẹ̀lú mi bóyá láti orí WhatsApp ẹ free láti pè mí bóyá ẹ fẹ́ bèrè sídìí kan tàbí ìdí kejì ni kọ́lọ́run kó ṣe dáadáa fún wa àwa òwe pé ṣé mùsùlùmí ni ẹni tàbí kìrìsìtẹ́nì nìyẹn tàbí báwo nìkan ni àwa òwò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a bá ṣe nínú ọdún yìí náà bá ṣe lè hùn kó kéré tó tí a bá ṣe torí wípé àwọn èèyàn wa náà àti ìbẹ̀rẹ̀ náà láti ìwọ tó bá gbọ́nwọ́ sí o mọ́ra ẹ̀ ìwọ tó bá dẹ̀ ti gbọ́nwọ́ sí àwọn wípé torí ẹ̀ àti ìpọ̀ náà bọ̀ níwọ̀nba àwa tẹ́rẹ́jẹ tá a bá jẹ́ náà mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run àwa náà Ọlọ́run máa kà wá yẹ láti lè ṣe nǹkan kan láti lè nomijó àwọn èèyàn kan mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ wa orí wa ẹlẹ́dàá wa kò ní kọ àdúrà Ọlọ́run àwọ̀ ẹlẹ́ni tán ò mọ̀ wá rí tán jẹ nínú ìlágùn wa Ọlọ́run àwọ̀ ọ̀la ẹ̀ adá wa láre ọ̀rọ̀ wa ò ní dojúrú. Kí ni mo wá fẹ́ sọ lórí fídíò yìí ni pé nǹkan tí Sanusi sọ yìí tó bá jẹ́ Sunday Igboho ló sọ ó fẹ́ dàlúrú ni o ó fẹ́ bayé jẹ́ ni o kìnìkan ṣé Sunday Igboho kọ́ ló sọ eléyìí sìn ọmọ Adéyẹmọ kọ́ ló sọ eléyìí sìn Lamido Sanusi ọmọ Fúlàní Haúsá ẹ máa rí pé Fúlàní tó di kọ́ ni this is the symbol for the Fulanis ẹ máa rí kíní gèlè àwọn Yorùbá ní ìmúra tiwa Fúlàní lélẹ̀ àwọn símbò àwọn màálù boom òun ni kíní láwàní tiwọn báwọn ṣe ń lo ẹlẹ́nu méjì etí màálù méjì òun náà fi sókè yẹn tó yọ yìí òun ló ń sọ eléyìí o Ìgbòho kọ́ o ìyẹn lẹ máa fi mọ̀ wípé nǹkan tí Ìgbòho àti gbogbo àwa tó kù tá à ń sọ á wà lójú ọ̀nà ni a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká túbọ̀ nǹkan tí Sanusi sọ Ìgbòho kọ́ ló sọ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Sanusi sọ. Why is NNPC not able to bring in dollars? I'm sorry, this is the question that cost me my job. I will continue asking this question until NNPC is fixed or until I die. Where are the dollars? We need to shine light on NNPC. The finance minister cannot tell you because he doesn't have a metering system that reports to him. The finance minister cannot tell you that today, this is how many barrels of oil that we produce and exported. You can only rely on NNPC telling him. Those barrels are revenue. They belong to finance. We've been talking about this for 10 years. We need a metering system. The finance ministry needs to know how much oil we are producing every day, how much oil we are selling, and where the money is going. Because if you don't fix the leakages in that system, if you don't fix the revenue, the dollar revenue issue, you will never fix the exchange rate problem. Oil is not going to grow our GDP. I've always said that. No, ẹ jẹ́ ká lọ sọ́kàn tí bàbá wa tán sọ. Ẹ bá wa listen kẹ́ bá wa gbọ́ nǹkan tí bàbá wa sọ. Mo kí yín lẹ́ẹ̀kan sí ẹ má bínú wípé fídíò náà ó gùn jẹ. Èyí tí tẹ bá ń bá mi ká lọ tẹ̀dẹ̀ láìkẹ́ tẹ kó jẹ tẹ họ̀gẹ̀ tẹ tó make sense ẹ jẹ́ kí n rí nínú comment section ẹ jẹ́ kí n rí yes ẹ jẹ́ kí n rí appreciate mi èmi náà máa appreciate yẹn Ọlọ́run àpò ẹ jẹ́ ká appreciate ara lójú ayé ara wa o ẹ má máa jẹ́ àgbé fọ́tò ara wa lẹ́yìn ìgbà tó bá ṣe gidi kọ ẹ jẹ́ ká máa appreciate ara wa
mo máa ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ máa ń bá wa tẹ like, ẹ̀yin tẹ́ máa ń fi comment sílẹ̀, Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́, Ọlọ́run á gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi comment tó náà sílẹ̀, ẹ máa rí comment tó jẹ́ wípé yes wọ́n kàn wá inú àdùn wípé oh àwọn èèyàn appreciate ẹ̀, you know, àwọn èèyàn wàá rí kò ní kàn kàn rò ó, wàá rí pọ́nkọ́lẹ̀ pé ìwọ náà torí bá yá tọkùn ṣé mo gbà á ṣé torí bá yá tọkùn ni torí bá yá kinní kan orí àwù ẹ bá mi parí ẹ má fi mí rẹ́rìn mi láìkẹ́ mi láìkẹ́ ẹ mọ̀ pé Yorùbá mi ó ti ṣe kinní sókè dáadáa ó ti jẹun sókè bọ̀ tí ẹ mọ̀ pé tí n bá ti bẹ̀rẹ̀ mo máa ń pretend bí ìgbà tí mi ò gbọ́ Yorùbá ni mo gbọ́ Yorùbá gangan mo gbọ́ Yorùbá gan bọ̀ mo kàn máa ń sábà láti lo ìbẹ̀rẹ̀ torí mo mọ̀ pé àwọn olóyè èyí olóyè á bá mi parí ẹ̀ mo mọ Yorùbá gan ni ó kù díẹ̀ kí n máa ṣèwé Yorùbá ń sìn mo gbọ́ Yorùbá gan ni mo kàn ń pretend ìgbà tí mi ò gbọ́ Yorùbá bí àwọn kan ẹ mọ̀ pé àwọn kan àwọn máa pretend ìbàjẹ́ ìgbà tó jẹ́ pé àwọn ò tiẹ̀ gbọ́ Yorùbá òyìnbó nìkan làwọn gbọ́ bọ̀ àwa kan ègún ní background àwa àwọn èèyàn ti mọ̀ láti ilẹ̀ pé eléyìí ò pretend eléyìí ègún ní eléyìí ò pretend eléyìí ò ṣe pé bóyá bọ̀tà ló fi ń pretend pé òun ò lè sọ Yorùbá ègún léléyìí ègún ní Dr. Sabi òun náà ó kàn gbìyànjú ẹlòmíì tẹ máa fún mi ní kudos pé Yorùbá mi tiẹ̀ mo tún ti ń ṣe kinní mo gbọ́ Yorùbá gan ṣá lọ́rọ̀ kan ẹ má jẹ́ kí n tún ṣe kinní ara mi ẹ má jẹ́ kí n gbéra mi wá sílẹ̀ mo gbọ́ Yorùbá má tó máa kọ̀wé Yorùbá ń ṣe má wọrí but ṣe mo pé àwọn Yorùbá kan wà àwọn grammar kan wà ẹ kàn ní ìdásí gé short bẹ́ẹ̀ náà làwọn Yorùbá kan wà náà nìyẹn tó máa jẹ́ pé mi ò ní fẹ́ sọ tán tí má kàn ti bẹ̀rẹ̀ má kàn ní ẹ bá mi parí ẹ̀ lọ́rùn ẹ ṣe gan ni jàre gbẹ yìí tí ẹ má ẹ jẹ́ ká rẹ́rìn náà ẹ̀rín náà dá tàbí bẹ́ẹ̀ kọ́ Ọlọ́run á ṣe dáadáa fún ẹ jẹ́ ká sáré gbọ́ ti bàbá wa yìí. Oh my God. Fídíò yìí má ṣe báyìí. Oh my God. Oh my day. Fídíò yìí ò ní play. No. Àyàfi tí n bá tún wá tún gbé wọlé. Now, fídíò yìí ò ní play. But nǹkan tí bàbá wa Abíọ́lá tán sọ, the same thing ẹ̀yin tẹ́ bá ti gbọ́ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. The same thing pẹ̀lú nǹkan tí Sanusi tó sọ ni. Àwọn ti sọ tí wọ́n ń sìn bóyá bíi 30 years ago. Sanusi ń sọ tí ẹ̀ ń sìn pé bóyá kìíní kan 10 years. Ó ṣẹ̀ṣẹ̀ sọ ni but ó ń refer sí 10 years ago. Wípé nǹkan tó ti ń ṣẹlẹ̀. Kò dẹ̀ ṣègbà yẹn ló ti ṣẹlẹ̀. Bàbá Abíọ́lá àwọn sọ wípé nǹkan táwọn máa kọ́kọ́ mójútó ọ̀rọ̀ NNPC wà nínú nǹkan táwọn fẹ́ mójútó. Nǹkan tó ń sọ nìyẹn. Kò yé yín sìn. Nǹkan tó ń sọ nìyẹn ẹ jẹ́ kí n wo fídíò yẹn náà tí n bá lè rí níbi báyìí but tí n bá rí náà it's not pé mi ò ní bọ́dà láti sọ pé bóyá mo ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ máa play ẹ̀ mọ́ ṣe understand sí but mo lè gbé wá lọ́jọ́ mi ká tú mo lè gbé wá lọ́jọ́ mi mò ń bọ̀. Investment to the private sector and by removing the complex structures which makes NNPCs accountable. A lè gbọ́ ọ̀rọ̀ NNPC náà làwọn náà sọ. Ọ̀rọ̀ the same thing but àwọn kan ń sọ ni pé táwọn bá dórí oyè táwọn bá dépò yẹn ní tó bá dìbò fáwọn ọ̀rọ̀ NNPC yẹn ó ṣe kókó ṣe pàtàkì láti mójútó báwo ló ṣe ń wọ ọbẹ̀ báwo ló ṣe ń jáde ó dàbí ẹ̀ sísá mi kò fẹ́ẹ̀ lè kò ń ṣe pé ó fẹ́ẹ̀ dá kò possible ni 30 years ago tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ kí bàbá yìí tó sọ ní 30 years ago ó ti ń ṣẹlẹ̀ before then ẹ wá wo yí ẹ̀ta wà yìí ẹ wá wo yí ẹ̀ta wà nísìn ẹ tún wá wo nǹkan tá à ń rí ní live and direct wípé bàbá tẹ ní kó lọ bàbá wa ló kàn bàbá wa ló lè ṣe èmi ló kàn àfi ikú àfàyè ibẹ̀ já ní kìnìkan at the end of the day ẹ máa mọ̀ wípé bàbá lọ ṣe ó lọ rent mọ́tò ni tó bá ti lò tán máa gbélé àwa náà dẹ̀ ń pariwo bó bá ṣe wù kó pẹ́ kí bàbá pẹ́ láyé tó bàbá ò lè lò ju 8 years ń bẹ̀ tó bá kúrò ń bẹ̀ ta ló máa gbélé lọ́wọ́ àwọn tó ní Nàìjíríà náà náà jàgbà títorí ẹ brother mi àti sister mi ẹ má jẹ́ ká relent ẹ má jẹ́ ká relax ẹ má jẹ́ kó sú wa ẹ má jẹ́ kó rẹ̀ wá àárín nǹkan kan fi kún lẹ́yìn nǹkan kò tún sí nǹkan kan bí òun ṣe Yorùbá nation yé ni no going back ni mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run
wọ́n lèmi àti yín kò ní já sásán. Ibi báyìí ni a máa fi àdàgbà ètò rọ̀ sí. Oh my God, ṣe rí Yorùbá mi yẹn, ṣe rí pé mo mú délẹ̀. Ibi báyìí la máa fi àdàgbà ètò rọ̀ sí lọ́jọ́ títí òní. Ẹ fún mi ní kudos náà, ẹ wo Yorùbá tí mo sọ yẹn. Iṣẹ́ yìí lè sọ̀rọ̀ ẹ̀yin màmá mi, ẹ̀yin ìyá mi. Ẹ wo ògidì Yorùbá tí mo sọ yẹn. Ibi báyìí la máa fi àdàgbà ètò rọ̀ sí lọ́jọ́ títí òní. Kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi tẹ like, mo love yín, mo like yín, mo cherish yín, mo appreciate yín, mo kí yín, mo yìn yín. Ìpè ẹ ṣé gan ni. A kú ìfi ọmọ ènìyàn ṣe. God bless you all. Ẹ ṣé gan ni, one love. tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀ ẹ̀já gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro. Ṣàbólà Sons Nigeria Limited káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá Ṣàbólà Sons Nigeria Limited gẹ́gẹ́dẹ́ ẹgbà bẹ́ẹ̀. yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbólà Sons Nigeria Limited wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion duplex plaza complex lóníranran. bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow flat léyìí tó wé ògara rárá 5-bedroom flat 4-bedroom flat 3-bedroom flat 2-bedroom flat tàbí self-contained. tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀ bí Ṣàbólà Sons Nigeria Limited wọ́n nílẹ̀ industrial commercial àti residential land ó sì acres tàbí plot by plot lẹ́fẹ́. ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn 32 Degun Street Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street off Molipa Road Ìjẹ̀bú Òde Ogun State Nigeria. ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com. ẹ̀lú wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. kí n tó gbàgbé fáfàní àwọn tó wà lókè òkun Ṣàbólà Sons Nigeria Limited wọ́n bá ní ralé wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọnú láìsó nílé ń bẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé. ọdún ìyá yàgò ọdún ìyá mèrègèdè láòyè o. bẹ́ẹ̀ni ọdún yìí ṣe ń lọ sópin. a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún yabo kó sì mèrègèdè fún gbogbo wájú tàtẹ̀yìnwá lọ. ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kọ́ ọ̀jọ̀kẹ́ ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé tọ́dún fi ń dùn tó ń yabo tó mèrègèdè fáwọn náà pẹ̀lú ní Sabi Life Saver Foundation. a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtòjọ ọdún lọ́kàn ọ̀jọ̀kan báyìí fún àwọn arúgbó wa opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún méje sẹ́yìn wá lọ. pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú bó sì rẹsì lẹ́ni tàbẹ́wà iṣu tàbí sẹ̀mó epo òróró àbí magi ó sata lẹ́ni ni tàbí yọ̀ ó jásọ lẹ́ni tàbí bàtà lẹ́ni owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé lórí ètò Remember in December wọ ọdún yìí. ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Brahman Street opposite Methodist Church Sabo Ṣàgámù Ogun State. tó bá ṣe lókè òkun ni ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́ ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. account number 579-868-6013 account name Sabi Life Saver Foundation bank FCMB. ẹ ti lè ràn wá níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ́yìn gan bá wà pẹ̀lú lórí ètò Sabi Life Saver Foundation. wọ́n àlàyé síwájú sí i ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pè home coordinator wa lórí +234-812-575-4494 bí kẹ́pẹ́ +234-708-434-5696. bákan náà ni ẹ lè pe Dr. Sabi gan sórí +447-440-715-542. Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mìgìdì fún gbogbo wa.